And again, do what no one else has done with radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM, shining supreme. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, federal government warns against the high risk of anthrax outbreak. Chief of Defense Staff pledges to involve Nigerians in fight against insecurity. Emefiele's lawyers file contempt charge against DSS Director General. On the foreign scene, gunmen kill 10 people in Cameroon. And in sports, Falcons ready to face Canada in World Cup opening fixture. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you on Diamond 88.7 FM Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Do stay with us. Any opportunity in this country, I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back. Now the news in detail. The federal government has said the risk assessment conducted by the human health sector showed that the likelihood of an outbreak of anthrax disease in the country is high. The federal government also said that the potential impact of the disease on humans is high. They were revealed in a joint press statement signed by the Federal Ministry of Agriculture and Rural Development's Chief Veterinary Officer of Nigeria, Dr. Kalumba Vakuru, and the Director General of the NCDC, Dr. Ifedayo Adetifa. The government noted that it has activated the incident management system at level 2 with an incident manager appointed for effective coordination of the response. The Chief of Defense Staff, General Christopher Musa, has pledged to involve Nigerians in the fight against insurgency in the country. This is just as he said the armed forces would drive the onslaught against insecurity in line with the laws of the land. General Musa also identified the thematic focus of his leadership to include people-centric, troops welfare and interagency collaboration. He disclosed this when he appeared for screening before the House of Representatives ad hoc committee on screening of the service chiefs. Still in the news, a group of human rights lawyers have commenced contempt proceedings against the Director General of the State Security Service, Yusuf Bichi, over alleged disobedience to multiple judgments and orders of the court, directly in the release of the suspended Central Bank Governor, Godwin Emefiele, from custody of the agency. They have filed a contempt charge seeking to commit the DSS chief to prison in line with the provisions of the law on violation of lawful order of a competent court. The lawyers led by Maxwell Okpara and barrister Abdulaziz Tijani prayed the court to commit DSS DG to prison until he purges himself of contempt. Meanwhile, Justice Inyang Ekwo of the Federal High Court Abuja has fixed July 21 for the arraignment of former Minister of Aviation Stella Udua. Stella Udua is to stand trial alongside 8 others on a 25-count charge bordering on alleged conspiracy, money laundering and maintaining anonymous bank accounts.
The judge stated that any defendant who is absent from court on July 21 would be committed to prison. In Ogun State, the Ogun State government has reiterated its determination towards ensuring conducive and safe learning environment for students across the state. This comes after it constituted a committee to conduct integrity tests on various school infrastructure. Speaking during the inspection of a collapsed building at Agbado District Comprehensive High School, Ifo, the special advisor to the governor on education, science and technology, Professor Abayomi Arigbabu, said the committee would move round the schools across the state to evaluate the viability of existing structures. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short time out. When we return, we bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories. Moving on to the foreign scene, gunmen killed 10 people and injured 2 others at a busy junction in the city of Bamenda in Cameroon's troubled northwest, according to the regional governor. A witness said the attackers arrived in vehicles, ordered people onto the floor with accusations of failing to back local separatists and opened fire as some obeyed while others ran. The Ambazonia Defense Forces ADF, the main separatist group in the English-speaking region, which has been fighting since 2017 in protest alleged marginalization by the majority French-speaking government, denied responsibility. And that's it on the foreign scene. In sports news this afternoon, Super Falcons head coach Randy Waldrum has said his team is battle ready for the opening fixture against Canada at the 2023 FIFA Women's World Cup. The Falcons will be up against the Olympic champions at the Melbourne Rectangular Stadium on Thursday. The Canadians will head into the game as the overwhelming favourites, but Waldrum stated that his charges are up for the task ahead. The American also said his players had prepared adequately for the game. And that's it in sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Federal government warns against the high risk of anthrax outbreak. Chief of Defense Staff pledges to involve Nigerians in fight against insecurity. Emefiele's lawyers file contempt charge against DSS Director General. On the foreign scene, gunmen killed 10 people in Cameroon. In sports news, Falcons ready to face Canada in World Cup opening fixture. Did you know that the Amazon rainforest produces more than 20% of the world's oxygen? It plays a vital role in regulating the Earth's climate and is often referred to as the lungs of the planet. Now you know. Diamond FM says, believe in yourself, take on your challenges, dig deep within yourself to conquer your fears. Never let anyone bring you down. You've got this. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The newsroom number again is 091 606 27526. The news on the hour was edited by Sani Alausa Isa. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shiny Supreme Station. To have a lovely rest of the day. Diamond FM, your one-stop dial. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè
àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Lábàǹkì ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sì ń ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin telephone 0052888552. Tí pọ́ǹpì concept developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán àsìkò iṣẹ́ òní ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa tòní. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí kìlọ̀ tako ewu tó rọ̀ mọ́ ìbúrẹ́kẹ́ àrùn anthrax. Adarí ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà jẹ́jẹ́ àti fi ìmọ̀ àwọn èèyàn ilẹ̀ yìí ṣe láti gbógun ti ìṣòro tí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kojú. Àwọn amòfin Emefiele fi ẹ̀sùn títàpá sí àṣẹ ilé ẹjọ́ kan adarí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Nílé òkèèrè àwọn agbébọn dẹ̀mí èèyàn 10 légbodò ní Cameroon. Lábala ìròyìn eré ìdárayá wa fún tọ̀sán òní, ikọ̀ Falcons orílẹ̀-èdè yìí ti gbáradì láti kojú Canada nínú ìdíje ìgbafẹ́ ẹ̀yẹ àgbáyé. Ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa tòní. Ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí àtẹ̀lùjára www.diamondfm.net tàbí ní àwòká YouTube Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Oladipupo Ruth Àṣàbí ló kọ mi. Ta ni mọ̀lá tó ti gbé ilẹ̀ yẹn lọ́dà sójú agbára. Bàbá Tanímọ̀lá ẹ ti gbàgbé pé ẹni ní kílẹ̀ ayé ó da ó nìkan kọ́ ni yóò jèrè ẹ bẹ́ẹ̀ sì nílé ayé ò dùn fẹ́nìkan ṣoṣo ẹ kúkú mọ̀ pé ìjọba ò ní dáwọ́ dúró láti máa dẹ́kun dídá ilẹ̀ sójú àgbàrá tó ń fa ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ilẹ̀ rírì ilé dídàwó àti àwọn ìjàmbá míì tó lè tètè sọ ní di aláìnílé lórí ẹ sì mọ̀jà gbàgbé pípẹ́ àgbàrá máa gbé tọmọdé àtàgbà lọ ẹ sá fún ilẹ̀ dídà sójú àgbàrá. Ilẹ̀ dídà sójú àgbàrá kò dára káyé fọwọ́ ara wa ṣera wa. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. Ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ wípé ewu tó pọ̀ jàǹtìrẹrẹ ló wà lẹ́ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà látàrí àjàkálẹ̀ àrùn anthrax tó ti ṣẹ́rí wọ orílẹ̀-èdè yìí wá. Bákan náà ni ìjọba ṣàlàyé wípé ipa àrùn ọ̀hún ó jẹ́ èyí tó léwu fún ìlera lọ́pọ̀ jàǹtìrẹrẹ nílẹ̀ Nàìjíríà. Èyí jẹ́ nínú àtẹ̀jáde sí iléeṣẹ́ ètò ọ̀gbìn àti ìdàgbàsókè àwùjọ fi síta láti ipasẹ̀ olóyè lẹ́ka ìtọ́jú ẹranko ọ̀mọ̀wé
Kolumba Vakoro àti adarí àjọ tó ń pinwọ́ àrùn lórílẹ̀‐èdè yìí dókítà Ìfẹ́dayọ̀ Adétìfá ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tẹnumọ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́ka tó wà fún ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lójúnà àti mójútó àwọn àrùn náà. Adarí ẹ̀ka ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ọ̀gágun Christopher Musa ti jẹ́jẹ́ àti jẹ́ kí àwọn ọmọ ilẹ̀ yìí dá sí gbogbo ìgbésẹ̀ tí ẹ̀ka ètò ààbò yóò bá gbé tako ìṣòro tí ètò ààbò ń kojú. Bákan náà ló jẹ́jẹ́ wípé ẹ̀ka ológun yóò di ìhámọ́ra ogun o láti bẹ̀rẹ̀ sí ní fojú àwọn ọ̀dájú abiyamọ tí ń pọnmọ́re iléèwé hàn dé níbàámu pẹ̀lú ohun tí òfin sọ. Ọ̀gágun Musa ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé òun kò ní yẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pọ̀sìn láti dá sí ọ̀nà àbáyọ rírẹ́yìn àwọn ikọ̀ agbésùmọ̀mí ikọ̀ jàǹdùkú àti àwọn awùwọ̀ ọ̀daràn àkó tó ń farahàn fún àyẹ̀wò ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹgbẹ́ àwọn amòfin tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn kan ti bẹ̀rẹ̀ sí ní lọ́ ẹ̀sùn mọ́ adarí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ lẹ́sẹ̀ Yusuf Bichi lórí kíkọtí kún sí àwọn àṣẹ tó ti ilé ẹjọ́ wá ìpè kí wọ́n yọ̀ǹda gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ yìí Godwin Emefiele tí wọ́n ní kó lọ́ọ́ rọ́kúnlé tó wà ní àhámọ́ wọn sílẹ̀. Àwọn amòfin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ni wọ́n kọ̀wé sọ́wọ́ o tí wọ́n sì ń béèrè fún kí ilé ẹjọ́ kó sọ adarí tó ń ti àwọn mẹ́jọ míì lórí ẹ̀sùn oníga 25 èyí tó ní í ṣe pẹ̀lú lílẹ̀dí àpòpọ̀ ṣiṣẹ́ ibi kíkówó ará ìlú hànú àti lílo onírúurú àsùnwọ̀n èyí tó pọ̀ jàǹtìrẹrẹ tí wọ́n fi kàn án. Ọgbà bẹ́ẹ̀ ni onídàájọ́ ọ̀hún ṣe lálàyé wípé èyíkéyìí nínú àwọn olùjẹ́jọ́ tó bá kọ̀ láti farahàn ní ọjọ́ 21 oṣù kejì ọdún yìí yóò bá ara rẹ̀ látìmọ́lé. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti tún ẹ̀jẹ̀ rẹ̀ dá lórí ìpinnu àti rí wípé àyíká tó mọ́ lóló àti ìlànà ẹ̀kọ́ tó yè kóró wà fún àwọn akẹ́kọ̀ọ́ yíká kọ̀rọ̀kọ́ndò ìpínlẹ̀ Ògùn. Èyí wáyé ò lẹ́yìn àgbékalẹ̀ ìgbìmọ̀ tó ṣe àyẹ̀wò lórí ọ̀rọ̀ àyíká àti iṣẹ́ àkànṣe àwọn ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ bó ṣe wí láàkó tí wọ́n kàn sí ilé ẹ̀kọ́ kan èyí tó ti dẹnu kọlẹ̀. Olùdámọ̀ràn gómìnà ọ̀hún lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ àti ìgbàlódé ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábuṣe lálàyé wípé ìgbìmọ̀ náà yóò lọ káàkiri gbogbo àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ń bẹ yíká kọ̀rọ̀kọ́ndò ìpínlẹ̀ Ògùn láti wòye àwọn èyí tí wọ́n nílò àtúnṣe àti àgbéǹde. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà lẹ́ ń tẹ́tí sí láti kàn ní Diamond 8.7 FM ìlú Ìlọrin. Ìyókù ìròyìn ọ̀hún tilẹ̀ òkèèrè àti eré ìdárayá ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà bí ẹ̀yin bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn lẹ́wà lẹ́ ń tẹ́tí sí láti ìkànnì Diamond 8.7 FM ìlú Ìlọrin. Ìyókù ìròyìn rèé. Nílẹ̀ òkèèrè àwọn agbébọn kan ti dẹ́mi èèyàn 10 légbodò táwọn méjì míì sì farapa yánnayànna lóríta márosẹ̀ nílùú Bemanda lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá Cameroon gẹ́gẹ́ bí adarí ẹkùn náà ṣe fi léde. Ọ̀kan lára èèyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ ṣe lálàyé wípé àwọn aṣèkọlù ọ̀hún ni wọ́n ya dé pẹ̀lú alùpùpù tí wọ́n sì dáwọn èèyàn dùbúlẹ̀ lórí ẹ̀sùn pé wọ́n kọ̀ láti tẹ̀lé àwọn olùyapa. Ọgbà bẹ́ẹ̀ náà ni wọ́n dáná sun àwọn èèyàn ọ̀hún táwọn míì sì sá àsálà fún ẹ̀mí wọn. Nígbà tó ń sọ̀rọ̀ adarí ẹ̀ka ètò ààbò ẹkùn náà ṣe lálàyé wípé àti ọdún 2017 ní igun ẹgbẹ́ ọ̀hún kan ní tí wọ́n ti yapa ti ń fi ẹ̀hónú hàn lórí ìgbésẹ̀ kan. Lábala ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá adarí ikọ̀ Super Falcons Randy Wardrum ti fọwọ́ ìsọ̀yà o ìpè ikọ̀ náà ti ṣetán láti wẹ̀wò ogun tako Canada lórí ìdíje ìgbafẹ́ ẹ̀yẹ àgbáyé FIFA àtọ́dún 2023. Ikọ̀ Falcons orílẹ̀-èdè yìí ni yóò mọ kojú orílẹ̀-èdè Canada tó níbi ìdíje ọ̀hún tí wọ́n ti gba Olympic tó kọjá ní pápá ìṣeré Melbourne Rectangular Stadium
lọ́jọ́bọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Canada náà ní ìrètí wà pé inú wọn dùn ó tí wọ́n sì ń kún fún ayọ̀ pẹ̀lú ìgbàgbọ́ wípé àwọn yóò fẹ̀yìn ikọ̀ Falcons orílẹ̀-èdè Nàìjíríà bẹ́lẹ̀ àmọ́ nígbà tó ń sọ̀rọ̀ Randy Wardrum ṣe lálàyé wípé àwọn ti ṣetán o láti gba ife ẹ̀yẹ náà wálé. Kí n tó mú àkójọpọ̀ ìròyìn ilé wa tòní wá sópin kókó tá a mẹ́nu bàrí lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kìlọ̀ tako ewu tó rọ̀ mọ́ ìbúrẹ́kẹ́ àrùn anthrax. Bẹ́ẹ̀ náà la mú wá fún yín pé adarí ẹ̀ka ètò ààbò ilẹ̀ yìí jẹ́jẹ́ àti fi ìmọ̀ àwọ̀ èèyàn ilẹ̀ yìí ṣe nípa gbígbógun ti ìṣòro tí ètò ààbò ń kojú. A tún mú wá fún yín pé àwọn amòfin Emefiele fi ẹ̀sùn títàpá sí àṣẹ ilé ẹjọ́ kan adarí ikọ̀ tẹlẹmúyẹ́ DSS. Nílé òkèèrè a mú wá fún yín pé àwọn agbébọn dẹ̀mí èèyàn 10 légbodò ní Cameroon. Lábala ìròyìn eré ìdárayá ikọ̀ Falcons orílẹ̀-èdè Nàìjíríà ti gbáradì láti kojú Canada níbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbafẹ́ ẹ̀yẹ àgbáyé. Ká tó mọ lọ ẹgbẹ́ iṣẹ́ pàtàkì ta ní fún yìí ǹjẹ́ ìmọ̀ wípé igbó dídí Amazon rainforest máa ń pèsè ju ìdá 20 atẹ́gùn tí à ń mí sínú lágbàáyé tó sì ń kó ipa tó jọjú nípa kí ojú ọjọ́ lè dúró dáadáa tí àwọn míì sì mọ̀ sí ẹ̀dọ̀fóró ayé. Iléeṣẹ́ Diamond FM sọ lónìí wípé ní ìgbàgbọ́ nínú ara rẹ bí àwọn ìṣòro rẹ fúnra rẹ kí o sì jẹ́ aṣẹ́gun ẹ̀rù gbogbo má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó rò ọ̀pin torí pé o lè ṣe é. Fún ìṣẹ̀lẹ̀ ohunkóhun tó ń ṣẹlẹ̀ lágbègbè ọ̀dọ̀ yín tẹ́ fi tó wa létí ẹ pè sí ojú òpó tó lù já ẹ̀ka yàrá ìròyìn iléeṣẹ́ wa 09160627526 Sanni Aláùsá Isa ni olóòtú Oladipupo Ruth Àṣàbí ló họ mí ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí ìkànnì tó ta wọ́n yọ yìí. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Na him be the best, you make una dey hear am.